gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari má sẹ́yìn bó ń bí. Kamari má sẹ́yìn bó. Kamari má sẹ́yìn bó ń bí. Kamari má sẹ́yìn bó. ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò Masọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ bọ̀gìnì dé látọ̀dọ̀ ọ̀rẹ́ mi má ti ṣùgbọ́n ọkọ̀ bọ̀gìnì kọ́ náà yà fún yín bàbá mi ọkọ̀ ilé yìí ọkọ̀ ogun náà yà fún yín ó tún ṣe kí ló ẹnìkan dúró sórí olórí ogun nù ó dúró sórí olórí ogun nù. àwọn ọkọ̀ tó lè wọ̀gbẹ́ bẹ́ẹ̀ ni Remimatic ọkọ̀ tó fẹ́ jẹ ní wọn ọkọ̀ tó lè wọ̀gbẹ́ ọkọ̀ tó lè wọgbó ó máa gbọ́ta tó lè fèsì àwọn kókó àrà. bá mi yọ fèsì yẹn ọmọ sí bẹ́ẹ̀ ọkọ̀ ní ọkọ̀ tó lè kojú àwọn kókó àrà ló fẹ́ wù ọmọ sí bẹ́ẹ̀. ṣé àmọ̀ pé ọkùnrin kẹ́ burú gan ni wọ́n kàn sọ̀rọ̀ báyìí kò tí ẹ wẹ̀gbẹ́ kankan rárá. ó yá filẹ̀ tó ẹ mọ̀ ìdí kan ni mo fi filẹ̀ bàbá mi ṣé kí sọ ìdí kan yẹn fún yín torí ọkọ̀ yẹn tẹ́ bá gbà gbogbo wa náà lè fẹ́ fi. kò ní bàjẹ́ fún yín iléeṣẹ́ yóò ní jóná kò dúpẹ́. èèyàn dáadáa dẹ̀ nìyẹn. kò tí ò rújú kankan rárá. ó dáa Ọlọ́run. ó dáa ẹ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tẹ́ bá ṣètò kẹwàá dé ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá lẹ́yìn ètò àfúnyín nílọ́pọ̀wọ́ lọ́nà méjì. mo wá sọ pé iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń jẹ́ Prone àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí kí ni wọ́n ń ṣe tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ láti ibikíbi lágbàáyé wá sí orílẹ̀-èdè Nàìjà àwọn ní kẹ́ máa lò wọ́n wá sọ pé bẹ́ẹ̀ ṣe jókòó yìí báyìí ẹ ti ní 100 pounds 100 pounds. iléeṣẹ́ wọn ni jóná láyé. tábà ti dáàrin kan láàrin ètò tábà ti dáàrin kan màá béèrè ìbéèrè bíi lọ́wọ́ yín láàrin ìṣẹ́jú àyà 30 iyekíye èyí tẹ́ bá ti gbà nínú wọn 50 pounds ní ìbéèrè kan. iléeṣẹ́ wọn ni jóná. ọmọ gbòòrò sí i. àṣẹ o wá ń bí ṣe ọmọ májàsọ́lá ikú bàbẹ̀rù kú. ẹ mọ̀ tó di orí òṣùpá ẹ mọ̀ fi mọ́lẹ̀ ẹ mọ̀ jẹ́ máa ń kọ́rí o. Ìgbòho ìṣàmì májàsọ́lá ikú bàbẹ̀rù kú. eléyìí tó lọ́gbọ̀n tó ní sàbẹ̀ ikú bàbẹ̀rù kú. tó bá ti mọ̀ ànábì máa jà ó mà ti mọ̀ yẹn. Ìgbòho òṣà tó bá rí ṣe. ìlú mọ̀lẹ̀ tó yà ó ya pépà pépà yẹn mo fẹ́ yọ. yọ ọkọ̀ nìkan ni kò yá. wọ́n wí fún mi ò gbọ́dọ̀ gbọ́ wọ́n fún mi ò gbọ́ ni o kí n ti mọ́ kọrin kankan tí n dákẹ́ nù. Saheed sórí pé wọ́n lọ fẹ́ rọ́ mi ní àyíká yìí. Ìgbòho lè gbà kọ́ bá wa rẹ̀ yọ̀ jẹ́. àfi tí àfàbíkú tí kú bá wù. ẹ bá ń ṣe yún. ẹ jẹ́ akọrin. ẹ bá ń ṣe yún. ọmọ yọ̀ǹda. mo yọ̀ǹda fún yín sẹ́ mo yọ̀ǹda. Àpátápàrà o. ẹ mọ pàtà lọ́bẹ̀ yẹn. bàbá mi Sunday Ìgbòho ẹ má bínú ẹni tó bá orúkọ là á pè o. àbà bí ẹ bá jù mí lọ àjẹrọ. èmi àti yóò ṣe o. ẹnu àjílẹ̀wé. bàbá mi èmi àti yóò ṣe rọ. bẹ́ẹ̀ bá jù mí lọ àjẹ. èmi àti yóò ṣe rọ. ló wà lọ́jọ́ orí mi. bàbá mi Sunday Ìgbòho ní agbàlálejò ní orí ètò Masọ̀yìnbó lẹ́ni inú mi dùn ayọ̀ mi kún pé mo ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ kí pé ẹ lè wá sí orí ètò lẹ́ni nítorí tí irú ẹ̀yin tó jẹ́ wípé ẹ gbé ìṣọ̀kan ìdàgbàsókè Yorùbá tẹ́ ẹ gbé dání
ó jẹ́ ìwúrí fún mi pé ibi kékeré táwa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ èdè Yorùbá ẹ̀yin náà tún sọ pé jẹ́ kí n lọ́wọ́ sí nǹkan tí ọmọ yìí ṣe o kó lè gbé pẹ́ẹ́lí náà lọ síwájú nítorí pé kò ń ṣe owó lẹ wá síbí láti lè jẹ́ kí èdè tàn láti lè jẹ́ kí a nímọ̀ sí láti lè jẹ́ kí àwọn èèyàn tún wò pé nǹkan kan ṣẹlẹ̀ níbí nǹkan tó gbé yín wá nìyẹn. àgbẹ̀ tí ẹ̀ ń tẹ̀ ń gbé àṣà Yorùbá ga tẹ̀ ń wò pé àṣà wa ni kò gbọdọ̀ parẹ́ pàápàá jùlọ tí n bá tẹ̀ tí rí nǹkan tó bá jẹ́ mọ́ bí Yorùbá torí èmi kọlà mi wá fẹ́ kí ṣe kọlà ní kọlà ń rè ńlọ yọ ni àwọn aládìkún ni mí àwọn aládìkún ni mí Yorùbá paraku ni mí tí ò sí pé à ń yọ nǹkan kan bẹ̀rẹ̀ àti kò lábùlà so tí máa ti wá rẹ̀ yọ sóò yẹn mo ní ẹni mo wí ìsọ́sọ́ mo fi yẹn lẹ̀ sóò tẹ̀sẹ̀ sọ yẹn ni mo wá mú. tí bẹ́ẹ̀ sì jókòó yìí nísìn gbogbo ayé mọ̀ pé ẹ̀yin gbàṣà Yorùbá ga sókè ni ẹ̀ sì ní lọlẹ̀ láéláé àṣẹ iléeṣẹ́ yẹn mọ̀ yóò tún gbòòrò jù báyìí lọ tẹ́ ẹ̀ ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní lọ́sùn ẹ̀ ní Èkó lẹ́wà yìí ẹ̀ ní lọ́sùn ẹ̀ ní lọ́yọ̀ọ́ ẹ̀ ní nìbàdàn ẹ̀ ní Ifẹ̀ ẹ̀ ní Iléṣà ẹ̀ ní Gbòògàn nígbò Olúwa mi ẹ̀ ní bẹ̀ kí ló dé mo lè èmi fúnra mi fún ilé kàkan ẹ̀ fi sí iléeṣẹ́ tó tóbi dáadáa fún ilé kàkan. mo léèyàn tó lè bá mi ṣe tí pọ́ǹpì. eégún ló ti jókòó yìí mo fún ilé kà méjì torí ẹni tó jókòó yìí kò lábùlà ẹni tó jókòó ìfẹ́ sọ ní èké mọ́lọ̀ fìyàn ẹ̀rọ mi ni ìfẹ́ sọ pé ìmọ̀ bí ṣe pè é Yorùbá rẹ ẹni tó jókòó yìí. àpátápàrà ọkùnrin ogun. bẹ́ẹ̀ni olórí ọdẹ tó sì jókòó yìí náà òun náà kájú ẹ̀. òkúta pàtàkì tọ́mọ̀ lè sọ pé kò dáa. ẹ máa kọ́ ló tún padà digunlé Ìgbòho ṣá oró bàbá dá mi. mo fẹ́ kẹ́ o fẹ́ pọn dísà ejò pínpín kí ni ìyẹn túmọ̀ sí o fẹ́ pọn dísà ejò pínpín. àárín yun ẹ̀yin ẹ bá yanjú ẹ̀ mo fẹ́ kí a fi nǹkan kan àwọn ọmọ wa kan bẹ tí wọ́n sọ yìí pé mo fẹ́ kunrin kì í dẹ̀ ṣe pé kunrin ni mo fẹ́ kọ orin ni. bẹ́ẹ̀ ni mo fẹ́ kọ orin. mo fẹ́ kọ orin. mo fẹ́ kọ orin. nígbà ẹsẹ̀ bá ń kún nígbà tí ìṣẹ́ran. orin ń ṣẹran. ó dáa ẹbí ẹ bá ń pàtó fún bàbá mi ó yá bá ń fún wọn níbèrè àkọ́kọ́. dúró. ṣé mo nǹkan. mi mọ̀. má kà fún ìfúra mi. ọ̀dà kòkòrò. torí Òṣùpá àgbẹ̀yìn débẹ̀ o. ogun kan fẹ́ bá fi yọ owó ìkulẹ̀ sáà dọ́gbọ́n ẹ ti já nǹkan ikú. ẹ méjì akọrin Òṣùpá. kí ló dé. ẹ já fún Òṣùpá lẹ̀ ẹ méjì akọrin ẹ̀ ń bí. ṣé ká máa kọrin Òṣùpá ní orí tí nǹkan fè bó díẹ̀ díẹ̀ sí ìyẹn lè fẹ́ mọ fi rán mi. ẹ sì mọ̀ pé bá ti dákun Òṣùpá àbáyé gbé orin yẹn lábàáyé gbé òkè. gbẹdẹ ń gbà yàn ọ̀dà ẹ mọ̀ gbà bẹ́ẹ̀ ẹ já mọ bítò lọ. ẹ mọ̀ fún Òṣùpá rọ mi. ó dẹ̀ ń dùn mí báyìí o. ẹ mọ̀ jẹ́ ó dùn yín. àbí ṣé kàn ká ni torí ẹ̀bà. wọ́n ní kí ni ìyàtọ̀ láàrin ire àti ire. rédò ire àti ire. bẹ́ẹ̀ni. kí ni ire kí ni ire. ire bí kí a sọ pé ìyẹn dákò nísìn àwa gbèsò àgbìngbàdo àgbìn pákí tí wọ́n bá wa múṣu wálé tó má gbàdo wálé ìyẹn ti kó èrè oko nù tí wọ́n bá tà owó tí wọ́n bá rí ń bẹ̀ ìyẹn tó fi ra èbù ìyẹn tó fi ṣètò nǹkan ọ̀gbìn míì ìyẹn kórè oko nù. tábà wá ní pé èrè iléeṣẹ́ yóò ní jóná o ẹ̀mí yóò gún o ẹ̀ní mò ń súre fún yín lọ mò ń wúre fún yín lọ ẹ̀ní parẹ́ o ẹ̀ mọ̀ mọ̀ sí mò ń wúre fún yín lọ. Wòṣà.
ẹ̀yin ṣe ń lejú mọ́ mi. ẹ fọkàn yín balẹ̀ mo kọ́ làṣẹ mo múra yín wá ní ojú ní kábòjì òun bọ̀ mbẹ́ ẹ̀yin mi fagídí sọ à ń kí à ń sọ ẹlẹ́mẹ̀ẹ́ni òkú alábìsọ gbọ́rọ̀gbọ́rọ̀ lóko abàgbàdo kọrùkọrù ẹ wá ń bèrè pé tọ́dẹ lóko ní àbágbẹ́ ọdẹ amọ̀ sí sún gbọ́rọ̀gbọ́rọ̀ ẹ mọ̀ pé gbòó lójókòó ti yóò bá ní mí ẹ̀yin farabalẹ̀ yẹn nàná fún yín ni kí ni yàtọ̀ láàrin ẹwẹ àti òwe àwọn bàbá àkọ́ sọ pé tọmọdé ọba mọ ẹwẹ tí ó mọ̀wé ajá ọwẹ sọ́tún ajá òwe sí òsì àwa ni ọwẹ rè òwèrè báńkọ ọ̀tọ̀ nìyẹn ọ̀tọ̀ ń pè ní ọwẹ ẹwẹ ẹwà tí kò bá tí ò tí gbó kí ló ń ṣèwọ tí ò tí gbó tó wà nù àhà rẹ̀ tó sì gírin síbẹ̀ àyàyà tó dàbí àwọ̀ ewé síbẹ̀ àbámọ́ ẹ ti ń yára jù ó dùn mí tó wà ní àwọ̀ ewé tí ò tí gbẹ so òun bá mi yọ sórí àyàyà òun ni ẹwẹ akélé mi gan mo dẹ̀ múra wá ní tí mo ní tiẹ̀ mo ṣàṣìṣe kankan lórí èbó yìí. kí wá ló wè. òwe èyí tó ti gbẹ tó ti ẹwà tó ti gbẹ tá a lè jẹ tó ti pọ́n. tó ti pọ́n. òun ni òwe tó ti ṣe jẹ òun náà ń pè ní òwe. kí bẹ́ẹ̀ ni mo gbà. àwa ni tá a bá mọ̀wé sọ́tún tá a mọ̀wé sọ́tún tá a bá sọ pé tọmọdé ọba wa mọ etí òmòwé á ní ọwẹrì ẹwẹrì ẹwẹ yẹn sórí pé òun kò tí ì gbó ó sì ní àwọ̀ ewé síbẹ̀ àwa sọ pé òwèrè o òun ti gbẹ ó ti ṣe jẹ bó ṣe rí nù. ó tún ní nǹkan míì tí Yorùbá ń pè lówe. nǹkan tí Yorùbá tó ń pè ní òwe ọ̀bọ ni ẹranko ọ̀bọ kan bẹ tó ń pè ní ẹ bá ń pàtó ọsàn yẹn. wọ́n bá sọ pé Ìgbòho dé ìkòkò ajégunjẹrun akọni ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé o tó gún wọn lójú gún wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà fún torí wèrè ta lásẹ̀ ní ìpínlẹ̀ jàre. mo fi díẹ̀ pọn ní kí wọ́n tó lọ gbé olóòtú ibi tó lè gbàyọ sí ọ̀dà wọ́n ti mọ̀ kó sùpá yẹn làwọn fi rọ́ mi ń bọ̀ torí gbogbo ohun tá a bá mú wáyé mọ̀ ọ̀rọ̀ wọn ni ẹgbẹ́ ọjà kó sùpá ẹjẹ́ àmọ́ sọkínlẹ̀ ìlọ ẹ dákun wọ́n fa ohun tó bí abẹ́yìn ẹ dákun so. bá mi yọ sí fìyẹ́lẹ̀ ẹ sọ pé mo ṣe bẹ́ẹ̀ yọ. fún di èyí ẹ̀já mọ̀ bí tó lọ. nínú ìtàn oríṣiríṣi ogun tí ó ti jà ní ilẹ̀ Yorùbá dárúkọ jagunjagun mẹ́wàá. ọ̀dà ìfi ṣe márùn-ún. tó gba ẹ̀sìn mo dúpẹ́ Sunday Igboho jagunjagun lèmi náà. jagunjagun ni mí Sunday Igboho tẹ bá délé ìwé ilé ẹ̀kọ́ nìsín tí wọ́n bá bẹ àwọn ọmọ pé dákọ̀ jagunjagun mo mọ̀ pé tí wọ́n bá kó ọmọ bíi 100 jọ 50 sọ pé Sunday Igboho. ìjà kọ̀ọ̀kan. ìyẹn ń dá mi lójú ó dé nínú Lísàbí. níbo ni Lísàbí ti wà. Lísàbí tó wá látó Ògùn yàn yín òun ò jìnnà Ògìdìngbé agbógungbòrò Ìjẹ̀ṣà nù. Àfọ̀njá kábíyèsí ẹ bá ṣe kábíyèsí fáláàfin. kábíyèsí. Ògúnmọ́lá àwọn bàbá wa ń bàdàn nù. èyí náà fi yókù kún lápò ara yín ṣé mo tiẹ̀ tí ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún mi kẹ́ pé mi ń sọ́kọ́ mi pé gan. mélòó náà ti sọ. mo ti sọ 4 léraléra 5 lẹ́sìn ní sọ mo sì ti fún yín 4 5 lẹ́ afẹ́ kí n sọ sọ̀wọ́ Ògúnlọ́lá náà jagunjagun ni. ó ti dà. ẹ bá ń pàtó fún ọ. Olúgbọ́n jagunjagun ni. mo ló ti tó. Àrẹ̀sà jagunjagun ni. kí n dá dúró ẹ má bínú
mo fi bí mẹ́ta kún fún ike fi ṣe lílé. Mo àrògò bá torí ọlọ́. Kí ni ìyàtọ̀ láàrin kẹ́dùn àti kẹ́gùn? Kẹ́gùn. Tá bá ní kẹ́dùn nísìn kí ọlọ́mọdé kí bóyá bí kéèyàn kú fún ọ̀tá wa nísìn káwọn sọ pé ẹja kóra lọlé ká lọ bá ó ti fẹ́ parẹ́ o ẹja lọ bá ká lọ pẹ̀rọ ká lọ pẹ̀tù sí lọ́kàn kọ́mọ lọ parẹ́ àwọn adébọn gbé ẹ pẹ̀lẹ́ ẹbí ẹ sàmú sùúrù àbí bí kọ́ ọmọ kú fọ́tà wa nísìn ọlọ́run ó ṣe mí tó dáa ẹ mọ́mọ́ torí pọ́mọ kan kù ẹ á sọ pé omi lọ́mọ dànù àgbẹ̀ ọmọ fọ́ àmọ́ pàrọwà fún àlọ́bà kẹ́dùn ni torí pé nǹkan dùn àwa lọ pàrọwà fún àlọ́dùnú. Kí wá ní kẹ́gùn? Kẹ́gùn yẹn oríṣiríṣi ọ̀nà méjì ló pín sí. Tán bá ní kẹ́gùn wọ́n pè ní àṣà wa Ṣẹ̀gó wà wọ́n lè sọ pé Ṣẹ̀gó fẹ́ gẹ̀gùn Ṣẹ̀gó yẹn fẹ́ gẹ̀gùn ní ó lọ jókòó sórí odó ó wà ń bẹ́ẹ̀ ọ̀nà kan nù. Ìyẹn ni pé ó ń gbára agbára ń gùn ó wá gẹ̀gùn ó wá ń wú ọ̀kan nù. Ọ̀nà kejì bí ká ní ọlọ́dẹ lọ gọ síbi kan yà nísìn ọba ọgọ sórí igi ó wá gbébọn ó wá kẹbọn ó gẹ̀gùn ó wá ń sọ ẹran. Mo gbà àwọn tó tiẹ̀ wá ń jókòó yìí lè mọ́ gbà ẹni tó yẹ pé ẹni tó wọlé tó ìfẹ́ sọ ìmọ̀ bí sọ ní Yorùbá ni ẹni tó gbé aya rẹ̀ sórí ìjókòó yẹn tó gbé aya rẹ̀ lẹ́sẹ̀ ṣé tí pọ́ǹpì èmi ò ní báyìí sọ bẹ́ẹ̀ jẹ́mọ́ sọ fún yọ kí ni tó gbé ìfẹ́ ní báyìí sọ sókè wa olórí ọdẹ tó sì jókòó rẹ̀ ọ̀kájú ẹ̀ ọ̀kájú gbogbo tẹ yọ yẹn ẹni tó gbé aya rẹ̀ sẹ́sẹ̀ yẹn fún mi olórí ọdẹ gẹ́gẹ́ tó sì jókòó yìí èyí ní ká sọ lè bu èmi ọmọ ẹ̀jẹ̀ kan bá sọ tó jókòó tó gbé ìyàwó rẹ̀ sẹ́sẹ̀ yẹ ẹ bá mi sọ dárúkọ ẹ̀ nìyẹn olúbùkún ọ̀dàpọ̀ ẹ má jẹ́ kí mi ọ̀dà ẹ má jẹ́ kí mi ọ̀dà. pákìràkìtà ẹni orí yọ òó dìlé ṣọ̀pọ̀nná Oòduà ó yọ lókèrè wọn mèrè kí ni ìdí tán fi ń pè yín ṣọ̀pọ̀nná Oòduà. ẹ mọ̀ pé Saheed Òṣùpá kọ́lọ́mbà ń gun lẹ́mìí àṣẹ olórin tó yàtọ̀ ni èmi mọ̀ sọ pé ó ti sògùn orin yẹn síkùn ṣe mọ̀ pé èmi ò mọ̀ àti kó tiẹ̀ sògùn orin ni ọ̀tá yìí ti sògùn orin ọ̀kíní yẹn pọ̀ ọ̀pọ̀ tí Saheed bá wá sí bínísì tó jókòó láàrin wa ń bí ẹ̀yìn àyè gbogbo tẹ̀ ń ṣe yóò fi kọ́ ni tí Saheed bá ń wò yín báyìí ní ìsìndẹ́kẹ̀ sọ̀rọ̀ kan gbogbo tá à ń ṣe tá à ń sọ òwe yìí ń sìn bí Saheed bá dé àyè yóò sọ lórin ni. Ọlọ́run ẹ mọ̀ pé ẹ̀bùn ní gbogbo nǹkan Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ jura wa lọ orí ọ̀fẹ́ tó Ọlọ́run fún ilẹ̀ ń lò yìí Ọlọ́run má bàjẹ́ láéláé àṣẹ ẹ̀yin kẹ́ jókòó ẹ kàn ronú pé kí ni mo lè mọ fi gbé àṣà Yorùbá ga so ọ̀rẹ́ mi rẹ̀ ń sọwọ́ sí gbogbo kí n mọ́ sọ. ó dùn mí ṣá. Iṣẹ́ t'Ọlọ́run fi rán òǹkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wo bàbá mi tó jókòó yìí nísìn àwọn mọ̀ nípa ká sọ̀rọ̀ nípa ẹranko. Àròjinlẹ̀. Mo máa ń tẹ̀lé wọn. Ó mọ̀ nípa ẹranko. Ó mọ̀ nípa ẹgbẹ́. Yorùbá yẹn ó yé ní ti ẹranko ṣùgbọ́n ó wá sí máa sọ òyìnbó òkè ló sọ. Wọ́n padà fi òkè bá bẹ̀jẹ̀ ni. Òkè tẹ́yìn náà sọ yìí la máa yọ sí. Àwọn ẹlẹ́nu sọ ọ́ sẹ́nu pé èmi kọ́ mo sọ. Èmi kọ́ mo sọ. Ẹni sùúrù ṣe ẹ̀ṣọ́ abẹ́ ẹ̀ṣọ́. Mo sọ. Mo sọ. Àròjinlẹ̀ lọ́fẹ́ ọfẹ́ yí mi lọ́sẹ̀ dúdú bẹ̀rẹ̀. Ṣé yọ dáadáa? Wọ́n ní kí ni yàtọ̀ láàrin bàárù àti báárù. Rere. Báárù yẹn bàárù ẹ̀sìn ẹ̀tọ́ ní pé ẹ̀sìn ní ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀sìn tó bá jẹ́ bí ẹ̀sìn aràrá àwọn ẹ̀sìn arúpẹ́ ẹ̀sìn ni ẹ̀sìn tó kú
gbọ́ àròjinlẹ̀. ẹṣin ní jẹ́ bẹ́ẹ̀ báárù ẹṣin tí ọ̀gá. báárù àbí báárù rere. báárù. èwo ni. wọ́n gbà á ẹmọ kí wá ni. báárù wọ́n gbà á. báárù lẹ sọ yẹn o. báárù ẹṣin ni tí ọ̀gá àwọn ẹṣin tí ọ̀gá tó jẹ́ ẹṣin arúpẹ̀. ní báárù tán bá ní báárù sẹ̀ǹkọ́ ní tí koríko bá tí ní bá jó lóko mọ̀jàlá ń bọ̀ nílé. èyí tó wá wà lóko tí ò tí ì jó tán tí mo irú tí ò jó tán tó máa ń wà nílẹ̀ yẹn òun ní báárù. bẹ́ẹ̀ni. ọgbà. kí mo ṣe fún yín. kò ṣẹ́jú sí mi ntọ́lọ́hún kò ṣẹ́jú àbí àròjinlẹ̀ sọ ṣẹ́jú sí mi. ó rí pé ẹ̀ ń fi ìbóró mi ni ó ti gbé àpò saka lọ́ta ìgbòho lọlé ẹ̀sìn fọ gbọ́ngbọ́ngbọ́ngbọ́n ẹ̀sìn jáwó ó ti dùn nù. ó ń dùn yín. ẹ̀fọwọ́ jíjá ó ti fọkàn sí owó àti rò wá gbọ́ pé ogun lọlé ni wọ́n tún yọ olórí ogun. bá mi yọ mọ́tò yẹn nóò tẹ̀sọ yẹn ni mo wá mú mo fi mọ́tò tán sọ yẹn lẹ̀ ọba ni mo sọ̀rọ̀. nóò tẹ̀sọ yẹn ni wọ́n mú ṣáàfilẹ̀ mo kàn mọ́ ṣé ọlọ́run. mo dúpẹ́. ó dáa wọ́n gbà fún wọn ẹni sùúrù mélòó náà ti gbà. mo ti gba gbogbo ẹ̀. ó di okùn 5 wọ́n ti gba wọlé tí mo sọ. wọ́n gbà àbí alàgbà wọ́n gbà. iskilu àròjinlẹ̀. ó dà bá fún wa ní ìbéèrè. wọ́n ní kí ni yàtọ̀ kí ni Yorùbá ń pè ní ìwọ. Remi ìwọ. Ìwọ mi ò ní ìwọ o. mo ti rí ìwọ. ìwọ bá mi yọ. mo ní a ni mo ṣe. mo rò pé ẹ sọ pé ẹ mọ̀ ni. no tẹ sọ yẹn. ṣé ẹ sọ bàbá mi. mo sọ. Yorùbá ń parọ́. mo sọ. torí pé yọjọ Gẹ̀ẹ́sì yẹn yóò ya yọ kí ni ìwọ. mo ti Yorùbá ń pò ní ìwọ sẹ́mọ̀ yìí pé a sọ pé wọ́n ń sọ ẹranko tó níwò ìgbín yọjú. Ìwọ nìyẹn o. Ìwọ là ń sọ. Ìwọ. Ìwọ. Remi. Ìwọ. Ìwọ. nínú Ògún David. tí wọ́n bá sọ pé ìwọ. Ìwọ orógbó ní jẹ́ bẹ́ẹ̀ àbí orógbó ní jẹ́ bẹ́ẹ̀ Ògúndágbèdè náà da Ifá yẹn fún nígbà tí ọ̀rọ̀ àríyànjiyàn kan ṣẹlẹ̀ wọ́n ní ìwọ ni mo jì mi ò jíwó wọ́n ní irọ́ lọ́pàá ẹ wò ó ìwọ ni mo jì mi ì jíwó wọ́n bọ́ sí tọ́ bá pọ̀ ẹ̀ nígbà tí wọ́n tọ́ bá tán orógbó náà kọjá ó jíwó ni kò jíwó. ó wá lọ kówó yẹn bẹ́ẹ̀ ọ lọ kówó lẹ́yìn bàbá òfin ṣe orógbó ni wó. orógbó ni kí ló parí. orógbó ni orógbó tẹ̀lé ń wò yẹn ọ̀nà tí ó dá pọ̀ fún Yorùbá tí èèyàn bá mú orógbó tá a bá là wẹ́wẹ́wẹ́ tá a bá kó sínú omi mọ́ ń pa àrùn
lára èèyàn ó tún mọ́ mú kéèyàn lè ṣe dáadáa. lè ṣe kí nìyẹn. téèyàn bá jí láàárọ̀ kéèyàn tó jẹun téèyàn bá gé sínú bí irú kàwá èèyàn ti fomi sí yóò dé lọ́bí ọwọ́ sẹ́ filẹ̀ tó bá dé jọ́ kejì láàárọ̀ kéèyàn tó jẹun èèyàn kára bù bí kọ́ọ̀pù. Wọ́n ń kọ́ wa ni mo mọ̀ pé ń kọ́ wa ni ẹ tẹ̀síwájú bàbá. kára bù bí ife èèyàn mú láàárọ̀ èèyàn fi fọ gbogbo inú èèyàn kódà èèyàn yàgbẹ́ dáadáa tàbí èèyàn balẹ̀ tí gbogbo ó sì wà bó ṣe yẹ kó wà ó dẹ̀ máa ń pa àrùn lára èèyàn dáadáa ó dáa púpọ̀. lórógbó náà orógbó dáa púpọ̀ gan ó dáa. ó yá bá mi fún a ti dé abala tá à ń sọ yẹn báyìí a pè abala yẹn ní Ganosimulaprone. àwọn ìbéèrè tí mo máa béèrè lọ́wọ́ yín sìn tí bá ti ń béèrè pàpà ẹ máa fún mi ní Yorùbá ẹ̀ pàpà iye tẹ́ bá ti gbà láàrin ìṣẹ́jú àyà ọgbọ̀n òun ni ó máa kún owó tó wà ń bí. ṣé a ti fẹ́ bẹ̀rẹ̀? àkọ́kọ́ kí ni wọ́n ní pé wọ́n nìyàn mo wọ́n nìyàn. ṣọ́ra rẹ o. ṣọ́ra àbí kìlọ̀? ìkìlọ̀ ni pé ṣọ́ra rẹ o ìkìlọ̀ fún ọ. kí ni security? ààbò. kí ni bomb? pé èèyàn sọ̀rọ̀ tó lágbára. bomb. kí n mọ̀ lọ kéèyàn àdó olóró. àdó olóró. kí ni October ní Yorùbá? 10. October oṣù. oṣù. ó ti pé mélòó náà gbà? mẹ́ta mo gbà. mẹ́ta lẹ gbà. nínú ó dùn. mẹ́ta pẹ̀lú 100 pọ́ùn yẹn ó di 250 pounds nìyẹn. ọ̀pọ̀. ó pọ̀ ó kì í síbẹ̀ o. nígbò rárá. pẹ̀lú nǹkan tẹ́ sọ ṣáájú yẹn. ara ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìgbòho wà. ara Ọ̀yọ́ ní Ìgbòho wà. mo mọ̀. sọ pé mo tẹ sọ pé mo tí mo sọ ní mo tẹ sọ. Kai. Lára tí mo ti ṣe gbogbo ètò yẹnu mọ́tò pé mi ló sọ. Bá mi yọ mọ́tò yẹn. Nínú ọkọ̀ mo pè mọ́ nínú ọkọ̀. Arákùnrin yìí ó ṣe adájú tó yìí. Ó dájú. Tó dáte sórí. Ó yá máa fún ọ ní ìbéèrè. Ṣé ó ti wà lọ́wọ́? Pa òwe Yorùbá 5 tó ní ogun nínú. Ogun àkétẹ́lẹ̀ kì í parọ́. Àrọ̀ tó bá jára ẹ̀ ní tó bá ti gbọ́ pé ogun ń bọ̀ yóò jẹ́ àmọ́ fìdí wọ́ yóò jẹ́ àmọ́ wọ́ lọ bí tó mọ̀ pé àwọn ò ní dóde ẹlẹ́sẹ̀ méjì. Ìkíní nù. Àṣẹ̀ṣẹ̀ rán oúnjẹ mọ̀jẹ̀sí bí ogun ní mọ́ ṣe yóò ní ẹ̀yin ológun náà lù yín ní ẹ̀lógún náà gbolé ní ẹjá jọ fà ìjà lọ mẹ́ká lọ́jà. aṣá àwùkọ jákàjá. pẹ̀lú mọ̀ fún farawé kẹ́lẹ̀ ni bóńdè tó bá rìn ọba ẹsẹ̀ mọ̀ ọkọ rẹ̀ sí wàhálà nù. Yorùbá wa ní àṣẹ̀ṣẹ̀ rán oúnjẹ mọ̀jẹ̀sí bí ogun ní mọ́ ṣe. wọ́n ní kinní kan ló ń ròyìn ogun. ẹni tí ó ròyìn ogun kò ní kú sójú ogun. Ẹni tí ó ròyìn ogun kò ní kú sójú ogun. Bẹ́ẹ̀ ni. Àròjinlẹ̀ yọ kíní lẹ́nu bàbá yìí. ṣé mọ̀ pé ìbẹ̀rẹ̀ ẹlẹ́dẹ̀ máa ń rí. Bẹ́ẹ̀ ni bẹ̀rùgùn láàrí ẹnìkan rí parí ẹ. Bẹ̀rùgùn láàrí ẹnìkan rí parí ẹ. Bàbá mi. Ọ̀rọ̀ tẹ́ ń sọ ní mo fi mọ́rọ̀ sọ. Àbí ọ̀kan ni Àròjinlẹ̀ inú ọ̀rọ̀ tẹ́ ń sọ lèmi fi mọ́rọ̀ sọ. Ó kù kan.
ogun ní sinimu èpè sinimu èpè kì í sinija ogun ní sinimu èpè ò ní sinija láíláí. wọ́n ti pè é sí bẹ́ẹ̀ni òun náà pé rí ẹ̀sìn. bẹ́ẹ̀ni ogun mọ́ sinimu torí pé sàn pé ìtàbá lójú ogun tẹ̀ ń jagun lọ pé àwọn yìnbọn kẹwù ó lè bẹ̀ tó bá wù bọ́ èpè. bọ́ ti yẹn ni mo fẹ́ yọ. ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé yìí èmi kò fẹ́ mọ́ látòní lọ ọba tó wo ṣùgbọ́n ọjà mèsì wo ṣùgbọ́n ayé mi. àfihàn kan nílé o ẹ má yọ yẹn o. ó dá ẹ máa gbàjọ́ fún ẹ. ó dùn. kí ni Yorùbá ń pè ní ìdíwọ́? ìdíwọ́. ìdíwọ́ dòdòmí ìdíwọ́. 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 mo mọ̀ pé ìdíwọ́. láwọn parẹ́. rárá o máa mọ̀. èwo ni màá mọ̀. máa mọ̀. ẹ mọ̀ pé bàbá mi ní èdè Ẹ̀gbá Ọ̀jọ́ ti Jẹ̀bú èdè Ìjẹ̀bú Ọ̀jọ́ tẹ̀gbá òun ló dífá fún ọmọ làpàtà lọ́wọ́ gbọ́ èdè káàkiri gbogbo àgbà ńlá ayé wọ́n ní wọ̀rún làbáwò ló ṣe gbọ́ ó lè yọ gbójú kó ń gbọ́ wọ́n tọ́ bá gbọ́ wà ló ṣe mọ̀ ó ní mọ̀ pé ojú kó ń mọ̀ wọ́n tọ́ bá mọ̀ báwo ló ṣe mọ̀ rántí ó lè rán mọ̀ rán òun létí wọ́n tọ́ bá wá rántí báwo ló ṣe ní mọ̀ gbàgbé ó ní ìwọ òrìṣà ewé èsì onísùn kó gbàgbé àtijọ́ ni àkókò rántí ẹ̀ràn mi létí ni. ìdìwọ́ mélòó ni mo ti gbà. nípa ìfẹ́ olùgbàlà kí o sì nǹkan. méje. ẹ ti gba méje. ìdìwọ́. ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́dẹ náà máa ń. àwọn ọlọ́dẹ náà máa ń lo ìdìwọ́ yẹn bóyá tí ọdẹ bá wà ní inú igbó tó wá fẹ́ ní problem tó fẹ́ ní ṣòro tó pàdé ẹranko ńlá tó lágbára jùlọ wọ́n á ní kọ́dẹ̀ ó lo ìdìwọ́ bí pé yóò pè gbólóhùn yẹn tí ó fi dìfẹ́lì tí ó fi yọra ẹ̀ lọ́wọ́ ẹranko burúkú yẹn so ẹranko burúkú yẹn ra ẹ̀ bàtẹ́ tí ó sáfi gbára ẹ̀ kúrò lọ́wọ́ ẹranko burúkú yẹn ìdìwọ́ yẹn bóyá wàhálà ṣẹlẹ̀ sọdẹnu gbó tágbára rẹ̀ wá ká ohun tó ṣẹlẹ̀ yẹn mọ́ ó dàbí àjàbò. ọ̀dẹ pé wọ́n ń lọ gbogbo ibi tí ń bá lọ náà ni gbogbo tí bí bá lọ mò ń lọ pẹ̀lú ọlọ́run ọ̀dẹ àgọ́rì gan lọ pẹ̀lú egbé. bí irújọ́ tó máa ká mi mọ́lé sìn. ikọ̀ tí ibi tí mo lọ nìyẹn jẹ́ báyìí sọ. orí ọ̀fẹ́ lọ́wọ́ lè fi jáde nílé. Adé sùúrù ó tún gbé mi débẹ̀ ó tún ti ẹ wò mí ẹ wo ojú mi ẹ wò mí lójú. orí ọ̀fẹ́ Ọlọ́run ni. ẹni sùúrù ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. ẹ mọ̀ pé Bíbélì sọ pé gbogbo ẹ tó bá nígbàgbọ́ nínú Olúwa rẹ̀ yóò ní ṣòro. orí ọ̀fẹ́ Ọlọ́run ni. orí ọ̀fẹ́ ni. nígbà tó gun dé bàbá ní ẹ pè mí ẹ kànlẹ̀kùn ó ní mi yóò ṣí fún yín ó ní ẹ pè mí ó ní mi yóò dá yín lóhùn kò sígbà téèyàn bá wà nù ṣòro téèyàn bá rántí ọba tó níyàn téèyàn dẹ̀ nígbàgbọ́ nù ọkàn yẹn pé èèyàn bọ́ pẹ̀lú ìdìwọ́. ẹ mọ̀ pé níṣẹ́ òkè tẹ́ mọ̀ pé òkè tẹ́sọ yẹn. téèyàn fún mọ̀ pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni àwọn kan ní Ìgbòho ńgbà tó fo fẹ́ǹsì ilé rẹ̀ tán fẹ́ǹsì ìgànnà tó fẹ́ ìgànnà ilé ẹ̀ tán ó wá kán lẹ́sẹ̀ ṣe mọ̀ pé mo lọ pàdé bí ni ayé kan fi wí àbí ọ̀pá gígbé mi débi àwọn kan ní ẹkùn rẹ̀ wá ya báyìí ó wá gbé fún báyìí lẹ́yìn pé nígbà tí wọ́n ń bọ̀ wọ́n fi bí bandage. wọ́n fi kọ́kọ́ gbé ìdìwọ́ nù. ṣẹ́yìn pẹ́ gbà. kì í ṣe mi mo lòdìwọ́ ọdẹ ló lòdìwọ́ ẹ lè tìyẹ sí fìrì ọdẹ ló lòdìwọ́ ọdẹ ni mo ń lo ìdìwọ́ àjàbò
tí wàhálà bá dé sọ́dẹ̀ ẹnu gbó tí ọ̀nà tó fẹ́ lè gbà mọ́ ni wọ́n máa ń pe yóò pe bí gbólóhùn tó fi lè lo àjàbò tó máa fi bò tó máa fi láàbò tó fi láàbò tó fi ni wọ́n ń pè ní ìdìwó. ṣé ìdìwó àbí ṣé ìdìwó àtàjàbò lẹ lò papọ̀ àbí ìdìwó nìkan àbí àjàbò nìkan. bololo tuntun wa gbọ́dọ̀ àwọn dẹni ń lo gbogbo orúkọ báyìí ní ọmọ Ọlọ́run lèmi ọmọ Ọlọ́run lèmi nípa àfẹ́ olùgbàlà ó sì ń kankan. ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù ṣé bí bàbá mi ló nílẹ̀ o kí má rìn kí má yan. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín àṣẹ Olúwa. Hallelujah. Ìyìn ìskìlù. Àwọn wo ni wọ́n ń pè ní sun? Àwọn wo ni wọ́n ń sun? Wọ́n ń sun àwọn ọlọ́dẹ náà ni. Níṣu wọ́n ń sun ògbérè àwọn ọlọ́dẹ ni. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́dẹ náà máa ń sun. Kí ni ìgbà wo náà máa ń sun? Ìgbà tó máa ń sun ògbérè yẹn bóyá tí wọ́n bá fẹ́ pe àwọn alágbára dìde. Bẹ́ẹ̀ ni tí wàhálà bá dé nǹkan tó ṣẹlẹ̀ yìí àfi ká sun ògbérè o. Kí ni ìyàtọ̀ láàrin ògbérè àti ìjálá? Ìjálá yàtọ̀. Ìjálá yẹn bóyá àwọn ọlọ́dẹ ń sìn wọ́n fẹ́ ṣe fàájì wọn á ní ẹja ṣeré ọdẹ. Ẹgbẹ̀rin ọdẹ àbẹ́gbẹ̀rin ọdẹ. Ẹgbẹ̀rin ọdẹ. Wọ́n bá bẹ̀rẹ̀ ìjálá wàá jọba wọn lọ. Ta ló mọ kíni ṣe ẹgbẹ̀rin ọdẹ àbẹ́ẹ̀ni ẹgbẹ̀rin ọdẹ ẹgbẹ̀rin ọdẹ. Ẹmú ti wà ńlẹ̀. Ó ṣe o Jésù a ò máa yíyan. Bàbá Ìjẹ̀ṣà nù àgbẹ̀yàmọ́ ní bàbá Ìjẹ̀ṣà yẹn ti ẹ̀. Mi ò pè wọn lágbàáyé ṣùgbọ́n. Èmi pè é lágbàáyé àgbẹ̀yà bàbá Ìjẹ̀ṣà. Àgbẹ̀yà bàbá Ìjẹ̀ṣà yẹn. Àtòsẹ́yìn wọ́n ní ṣé ẹgbẹ̀rin ọdẹ àbẹ́ẹ̀gbẹ̀rin ọdẹ àgbẹ̀rin ọdẹ. Ó ṣe o Jésù a ò máa yíyan. Kódà kí ni amọ̀jálá tó bá fẹ́ ṣe fàájì tó bá fẹ́ ṣe tó bá ní pé wọ́n fẹ́ sun ògbèrè bẹ́ẹ̀ wọ́n fẹ́ pe àwọn alágbára wọn àwọn bàbá kí wá ní ìrèmọ̀jé. Ìrèmọ̀jé ọmọ Ṣàjà Ìrèmọ̀jé yàtọ̀ ẹ bá fẹ́ mọ Ìrèmọ̀jé ẹ dèrè ni kì í ṣe gbọ̀ngàn lẹ́mọ̀ bí mi ẹ san owó gbọ̀ngàn tẹ́ ń béèrè ni mo ti gba ohun tẹ́ ẹ béèrè ẹ mọ̀ tó béèrè mi Ìrèmọ̀jé ò sínú ìwé yìí gbogbo nǹkan tí mo fi ọ̀pọ̀lọ́ múlẹ̀ tẹ́ ti já gbogbo tẹ́ ẹ kẹ́ ń béèrè mọ̀jé tẹ́ ń béèrè gbogbo ẹ ti já gbogbo tán a sì mú gbogbo Yorùbá lẹ̀ fún ilẹ̀kùn rẹ́rẹ́ ń bí ẹ̀ tó wá ń béèrè ó ṣe bàbá mi jèrè ẹ ti já gbogbo àtọkùnrin onífìlà kìíní ohun tó jọ mí lójú wọn ni pé fìlà tó dé yìí iṣẹ́ iná ti hun òfin yẹn ó sì tún padà wá sẹ́yìn wàrà òfin mi ó sì yọ gbogbo owó abẹ́ẹ̀kọ́ ọ̀ wá sẹ́yìn o wọ́n gbàgbé ìsẹ́yìn ló ti rà lóòótọ́ ta ló fún ẹ ìsẹ́yìn náà tí mo wọ́n nípa òwe Yorùbá méje tó ní ojú nínú ojú ní rojú sànú tó bá wá lọ sí sẹ́yìn ojú ní rojú sànú ojú olójú òjòjú ẹni tó bá dé sẹ́yìn náà kíkiri ọmọ gbùmí lójú òkèrè láti ilẹ̀ èyàn gbójú sẹ́gbẹ̀ẹ́ ní sẹ́yìn náà òkèrè olójú kó olójú jì ti mẹ́kún sùn òkèrè báyìí lójú ojú ẹ̀ jìn ní tètè rí omi ojú ẹ̀ bẹ́ẹ̀ ni àbí mi gbá ni ó di méjì méjì bò ó ti lọ bí mẹ́rin báyìí ojú olójú òjòjò ẹni ojú gbé wọn ti kàálẹ̀ rẹpẹtẹ igi gbọmọ gbọmọ lójú kankan ó ti di mẹ́rin àbí àgbà mi ni ẹ̀ ń dínkù ni mi ò dínkù gbogbo owó ta fẹ́ jẹ ẹ ti jágbó ẹ̀ tán àtúnkù ẹ̀ tó ń dínkù kí ló kí ń bẹ̀. bàbá mi tẹ́lẹ̀ bá wọ orepo sọ́kọ̀ ṣé kò repo ó repo ntọ́lọ́ ṣé kò kọ́ ọmọ ogun jọ. ọsọmọ ogun gini gbòòrò. ogun gini gbòòrò ó sọmọ ọmọ. gbogbo ayé ti mọ̀ pé kí ló ń hápù. bàbá mi yọ hápù yẹn. àṣẹ́gbàmọ̀ pọ̀pẹ́ oníbòjì
ìgbà tí gbàgbá tó wà jẹ̀kù kedere ẹ mọ̀ kọ́ lọ́mọdé dàgbà wà jẹ dodori wa. ẹ mọ̀ kọ́ ṣé mo ti pòwe tán ọkẹ́ ọ̀kan. ìyẹn ló túmọ̀ sí pọ́mọdé ti endorse recently lágbàgbà ti endorse mi. ẹ ti ya gbogbo ọgbà. ó yá. ṣe dáadáa rárá tí mo ti lérí lé kàákùn nínú mọ́tò pé èmi inú ọkọ̀. abẹ́ ẹ̀gbọ́n tó sọ. òwe mi ló mú tẹ̀ ti pa ọgẹ́dẹ́ ní ọpọlọ bírú kẹ́ ọkùn kan àbẹ̀. abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn akọni Yorùbá tó kojú Fúlàní. ojú ní rojú sànú ojú olójú òjòjò ẹni egegere mọ́gun mi lójú. ẹ ti ọ̀dà ẹ bá mi fún ọ bá mi fún ọ. akọni Yorùbá tó kojú Fúlàní. ó ti tán. mo múra wá ni bọ́ bá kú ẹ̀kọ́ jáde bọ́ bá tẹ̀ wá kú ẹ̀kọ́ jáde tó bá tún kú ẹ̀kọ́ bọ́ta ẹ̀kọ́ bọ́ta tó bá kù Ọlọ́run ní lọ sọ ayán ayán sì dán kú ẹ wá múra kẹ̀kẹ́ sọ pé ẹ̀yin nígbà kan ìgbà ó ní gbéra tẹ́ra nígbà kan ìlú fi pàpọ̀ ìlú bọ́ ìrà nígbà kan ẹ̀yin lára fi pàpọ̀ ìlú bọ́ ìgbà ó ní gbà ẹ̀ ìgbà ó ní gbéra tó nígbà kan ẹ̀yin ló fi pàpọ̀ ìlú bọ́ báyìí mélòó wá lára ìrà tí wọ́n fẹ́ ìpàgọ́ olùbọ́. mélòó gan tó lè ra ọ. mo lè pe àwọn tó jẹ́ tèmi àwọn ẹbí ẹni bí yẹ àbí kí bá tún gbé lọ sọ kí lọ pọnrọ ẹ pé kó tó yọ ohun tó kù yóò tó gẹ o. so ohun tó kù yóò tó gẹ o. so tẹ sọ yẹn. mo lóhun tó kù yóò tó nǹkan n sọ so. so mo ṣe ẹgbẹ́ ṣe sọ yẹn. ẹni o. ọlọ́run o. bàbá mi ẹ jẹ́ bá ìpàdé wọn fún bàbá mi olóyè Sunday Igboho ẹ ṣe gan ni inú mi dùn láti gbàlejò ilé ni ẹ jọ̀ọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ ẹ ṣe gan ni èmi náà mo ti kẹ́kọ̀ọ́ mo ti kọ́kan àbí méjì ní ìgbà tá a ti wà ń bí nísìnyí mo ti mọ nǹkan kan tó jẹ́ pé nítorí mo mọ̀ pé ó ṣòro láti rí yín òfà tó bá mi fà yín wá bí. olórí ọdẹ àti ìjọba pátápátá tó wà lẹ́yìn kùnlé. àwọn dà àwọn dà. ok mo ní mo ti gbọ́ ni o. akọni Yorùbá tó kojú Fúlàní tíjọba lé tó wá sá lọ sókè òkun. bẹ́ẹ̀ ni ẹ bá gọ ẹlẹ́dàpọ̀ èmi kọ́ mọ́ sọ ẹlẹ́dàpọ̀. tó padà dé tó yẹ kó máa kẹ́ kó máa jẹ́ ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ́. ẹ ti gbọ́ òṣùpá ẹ láìkì Saheed gẹ̀ fún mi o ẹ fẹ́ràn Saheed gẹ̀ yìí o. Yorùbá lẹ́wọ́dì tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. ó yẹ ká máa pọ́n olóyè Sunday Igboho nítorí tábà léèyàn kan tó jẹ́ wípé tí wọ́n bá sọ̀rọ̀ tí àwọn Saheed sọ̀rọ̀ ó ní torí wèrè tálásí ní ti ilé jàre torí pákìràkìtà ẹni oríyọ òdìlé ṣọ̀pọ̀nà odù àgọ́yọ lókèrè wọn mèrè. nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé nílé èèyàn tán bá mọ̀ pé èèyàn kan wà ń bẹ̀ tó lè kojú nǹkan kí nǹkan tó bá ń bọ̀ èèyàn tó bá wà ń ta òní wá fẹ́rẹ̀ rẹ́ wọn nílé a sọ pé ẹ má lọ bẹ̀ ó sì wà ní o tá bá ní irú yín méjì mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá kò séèyàn tó lè wọlé ẹ̀rù á máa bà wọ́n wọ́n á máa ní dáadáa ò lè já ọ ṣùgbọ́n ó lábúrò tó gbójú mo dẹ̀ èmi náà mi ò tó wúrò fún yín mọ́ mò ń sọ wípé lágbára Ọlọ́run lágbára Elédùmarè Yorùbá yà á gbé yín nǹkan tá ẹ gbé dání gbogbo nǹkan tá à ń ṣe yìí tán ni ọgọ́rùn-ún ọdún síbí kò sí inú wa yìí tó máa wà ní òkè pẹ̀ gbogbo wa ládìtàn pátápátá la máa dìtàn torí nǹkan tó bá ti tán nìtàn tán bá tẹ̀ sí orí ayélujára tán bá ti tẹ̀ báyìí pa tán bá tí Sunday Igboho bá ti yọ wọn àwọn tán wà láyé nígbà yẹn
ẹ̀yin tẹ́ wà láyé ńgbà yẹn tó rọrùn pé wọ́n máa rí nígbà tá à ń sọ yìí nǹkan tí mò ń sọ yìí wọ́n máa rí nígbà yẹn ẹ̀yin tẹ́ wà láyé báyìí ẹ rí i pé wọ́n jàgbára fún ilẹ̀ Yorùbá. kábíyèsí rẹ Ọlọ́run. ìtàn yẹn nìyẹn. kábíyèsí. ìgbà ọdún síbí wọ́n á tẹ̀ sí. bẹ́ẹ̀ni. wọ́n á sọ pé èèyàn kan jẹ́ orúkọ báyìí. bẹ́ẹ̀ni. èèyàn kan ṣe báyìí. ebi à ń sọ Ọdẹ́rìnlọ à ń sọ Lísàbí à ń sọ Àfọ̀njá à ń sọ Látòṣà à ń sọ Fábùnmi à ń sọ Ògèdèngbé lónìí. nǹkan tí tiwa fi wá yàtọ̀ ni wípé tí eléyìí wá fi dùn ni wípé wọ́n á lè rí kẹ́ ẹ sọ̀rọ̀. kábíyèsí rẹ Ọlọ́run. a gbọ́ ohun Ògèdèngbé a mọ̀ bí ohun Lísàbí ṣe rí dún ṣùgbọ́n wọ́n á máa gbọ́ yín nígbà yẹn. kábíyèsí rẹ. wọ́n á máa sọ pé bó ṣe dún nù bó ṣe ń sọ̀rọ̀ nì bó ṣe ní akíkanjú tó nì ibi tó lọ lélẹ̀ ọ̀nà tó gbà lélẹ̀ wọ́n á máa wò ó bí bó ṣe ṣẹlẹ̀. kábíyèsí rẹ Ọlọ́run. ẹ̀ní dẹni àná bàbá mi ẹ̀ní dẹni àgbégbé bọ́jọ́ bá ṣe ń gorí ọjọ́ ẹni òní lẹ máa jẹ́ tó bá tún dọdún tó ń bọ̀ ń sìn wọ́n á ti sọ pé ẹ̀yin náà lẹ tún máa wà ń bẹ̀ ọdún sí mẹ́ta síbí 20 ọdún síbí ẹ̀yin náà lẹ tún máa wà ń bẹ̀ ẹ ṣe gan nínú mi dùn ayọ̀ mi kún pé ẹ wá lẹ́yìn mi ò tó gbé yín. kábíyèsí rẹ Ọlọ́run. ẹ tó gbé mi bó ẹ tó gbé mi olùkọ́ Yorùbá lé mi. ohun tí ẹ fi tó gbé mi ní tẹ́lẹ̀ sọ gan torí pé ṣe olùkọ́ Yorùbá ẹ fẹ́ kí tàn Yorùbá parun torí pé gbogbo tá à ń sọ yìí náà tí ọba sí tàn Yorùbá mo ò lè sọ ń pa wa. bẹ́ẹ̀ni torí pé Yorùbá ni wa ẹ̀yin lẹ wá mú kí tàn yẹn sì máa wà ẹ̀yin ló sì máa wà ẹ máa wà tí bàbá mi sọ pé ò ní kú láéláé tí bá ní bàbá mi kí ló tí mi ní kú láéláé ẹ yóò ní torí pé tọ́ba ti bímọ yóò ní tọ́ka bá bí ọmọ yóò jọ̀ka ni tẹ́kùn bá bí ọmọ yóò jẹ̀kùn ọmọ tẹ́kùn bá wá bí ẹkùn ní ọjọ́ ọmọ tí ẹkùn bá bí tẹ́kùn bá kú a sì mọ̀ sọ pé ẹkùn ló kọjá yẹn torí pé ó bímọ sílẹ̀ ni tó bá kú tó parun tí ò ní tàn rárá àní sọ ń pa ẹ̀ mọ́ bọ̀ torí pé ó bímọ lẹ̀ ẹkùn ní lọ. mo gbọ́ bọ̀ tí mi sọ bọ̀ tí mo ní. ṣé wàá tún sọ báyìí ẹ ti gbọ́ mo fi lẹ̀ báyé bá ń jáyé béèyàn bá ń jẹyàn títí lẹ ó sì wà bẹ́ẹ̀. a ní ẹ̀bùn ìfún yín àwọn iléeṣẹ́ kan jému àpò ni wọ́n ń taṣọ wọ́n ń ránṣọ wọ́n gbogbo ẹ̀ mo máa ní kán bá mi rán aṣọ fún yín mo máa ní kán bá mi rán àpò kan fún yín tó máa yàtọ̀ wọ́n máa kọ Ìgbòho lórí Masọ̀yìnbó máa kọ sí ṣùgbọ́n Masọ̀yìnbó wọ́n sì kọ sílẹ̀ máa gbélé fún yín náà máa ní kán bá mi ṣe ìyẹn ká mi ṣe dáadáa eléyìí náà láti fi fa omi. nígbà tẹ́ bá fẹ́ lọ sí ojú ogun òun ní kẹfì máa fọ omi ní kẹfì mu omi ò sọ pé kẹfì mu kan mi ò bí irú ẹ lè fi mọ mú ìdìwó ṣé ìyẹ̀fun ni ìdìwó yẹn ni àbí asan ni ṣé omi lẹ fi ń lò àbí ṣé kí lẹ ṣé olóòtú yìí wọ́n lè lárí ẹ̀fọ́ gànà tí ọkọ̀ bọ́ sọ kan mi. ṣé ìyẹ̀fun ni àbí ṣé ẹ máa ń mì ni. àwọn ọlọ́dẹ ni ẹbí ẹgbẹ́ mi dẹgbó ẹ bá ń bi àròjinlẹ̀ ṣe mọ̀ pé àwọn wà lẹ́fọ̀ ọ̀dẹ wọ́n á tún mọ̀ sùn jálá. lẹ́bù tẹ sọ yẹn. àwọn wà ní ìrìn àjò wọn pamọ́ ti ọlọ́dẹ ìrìn àjò wọn jẹmọ́ ti ọlọ́dẹ ṣùgbọ́n àwọn á tún mọ̀ sùn jálá. ṣé mọ̀ pé tí àròjinlẹ̀ yàtọ̀ nítorí àti ìrìkẹ́ àròjinlẹ̀ ṣe ṣùgbọ́n ẹ̀yin ẹ mọ nǹkan tán kó wá nígbà yẹn tọ́jú pépépépépépépépé wọ́n ní nígbà tẹ́ lo ìdíwọ́ yẹn pé ṣé ẹni sùúrù jẹ́ kí kakọ̀sọ́ ṣe pé ìgbà tẹ́ lo ìdíwọ́ yẹn ó ṣe pépépépépépépé wọ́n kọ́ tó ṣe títí wọ́n bẹ̀ sí yín wọ́n pé wọ́n ṣe yìn báyìí pé ó kò rè yín pàrà láti. orúkọ Jésù ló gbé mi ró orúkọ Jésù ló gbé mi jáde torí pé bàbá ń bẹ láàyè rẹ̀ ni wọ́n máa bẹ. bẹ́ẹ̀ni wọ́n ní bó ṣe wá tí i báyìí gbá kò rí yín látòrí fèrèsé wá fi wọ̀ nílẹ̀ bẹ́ẹ̀ ṣe délẹ̀ báyìí kó wọ́n tún wá látòkè wọ́n bẹ̀ sí yín bí wọ́n ṣe yín gan pé wọ́n wá rò pé ó ti lọ pé àfi fara ọjọ́ kejì. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. èmi kì í ṣàlàyé ó ń mi dùn pé wọ́n ṣe wá ṣe pé
pé wọ́n rò pé pé nǹkan tó fi kúrò nìyẹn. ṣé ẹ mọ̀ pé ẹni tí Ọlọ́run bá ń sọ ọba tí ń sọ mi kò kì í sùn bẹ́ẹ̀ ni kò kì í tòrò gbé gbogbo ìgbà tán wá dé Olúwa ń bẹ pẹ̀lú mi wọ́n wá ní Olúwa ní ká mọ kásán mi tuntun wọ́n ní Olúwa èmi kì í ṣaláìní ó mú mi dùbúlẹ̀ ní pápá kò tútù ó mú mi lọ sí àwọn omi dákẹ́ rọ́rọ́ ó tu ọkàn mi lára ó mú mi lọ sípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀ nítòótọ́ mi ò tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú èmi kì yóò bẹ̀rù ibì kan nítorí tí wàá pẹ̀lú mi ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tì mí nínú ìwọ ti tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. ọ̀tá ni àwọn tó wá bá mi yẹn. ìwọ da òróró sí mi lórí agbègbè sí àkùkọ sílẹ̀ nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo èmi ó sì máa gbé Olúwa láéláé àmì àmọ̀ yẹn torí pé inú Olúwa ni mo gbé gbà inú Olúwa ni mo wà nígbà tó dé ilé yìí lẹ́wà ilé Olúwa ni bẹ́ẹ̀ ni ó yé mi wọ́n ní ibi tẹ́ gbé àwọn ọkọ̀ yín sí ó wà lágbàá báyìí pé ẹ fẹ́ lọ ṣí lẹ̀kùn ni náà ṣe wá tó ṣe ojú rere àti àánú ó ń tì mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo èmi ó sì máa gbé inú lọ́wọ́ ewo lẹ́nu nínú gbogbo ẹ̀ ni mò ń sọ sáàmù tí mo kà ní. ó dà ẹ ṣé o ṣe ẹ sọ fún mi lẹ́yìn ètò sáàmù ni ṣé ẹ sọ fún mi lẹ́yìn ètò bẹnu bíbélì Psalm 24 Psalm ogún àti. bàbá mi ẹ ṣé gan ni adúgbò lọ́wọ́ Ọlọ́run Elédùmarè àrẹ ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó wọpọlọ bá wọpọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà àbí Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ tọrọ fẹ́ ni tó ń fọpọlọ ọlọ́pọlọ wa títí ṣe tèmi o láti fún wa lórí ọ̀fẹ́ láti jí ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́ wa àbẹ́ fẹ́ kópa lórí ètò òfin àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn àbẹ́ ẹ̀rọ kẹrọ tẹ́ fi ń wò wá ní sáà yìí Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi mo ti nílẹ̀ nígbò ètò ọba nínú ọmọ ìjà kò dúró ọmọ ajígbàgbà rin Arẹ́gbẹ́ di sọ́dọ̀ fúroko Arẹ́gbẹ́ dọ̀rọ̀ ọ̀dọ̀ fúnbọ̀ àlédè jí ọba mo ti nílẹ̀ lóṣogbo ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ̀yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé.